Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí a bá ti ń gbọ́ wa lórílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí ládùn, ó lárinrin. A pe orúkọ sinimá yìí ní Àkàlàmàgbò. Àkàlàmàgbò. Àkàlàmàgbò jẹ́ sinimá eré alágbéléwò. Ó ládùn, ó lárinrin. Gbogbo ẹ̀yin lólùfẹ́ sinimá yìí tí ẹ ti wo apá kìíní, ẹ rí bó ṣe ládùn tó, ẹ rí bó ṣe lárinrin tó. Ẹni tí ó bá débẹ̀ ló lè sọ ìtọ́wò lámọ̀ àdídùn ọbẹ̀. Gbogbo ẹ̀yin lólùfẹ́ tí ẹ ti wo sinimá yìí, ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti máa rí sinimá wa wò lóòrèkóòrè àti fún àǹfààní láti rí apá kejì sinimá yìí wò nígbàkigbà tí ó bá jáde. Ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa wò nígbàkigbà tí a bá fi ránṣẹ́ síwájú. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. A kí yín, orúkọ mi ò yípadà o, ọmọ aláyọ̀.